Ẹ mọ̀ lẹ́bẹ̀ ń wo ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà lẹ wà ṣe dáadáa ni mo tún bá yín. Ẹ̀bẹ̀ mi tí wọ́n sọ gbogbo ìgbà pé ká tó ṣẹ́jú ká tó là á pa. A tún bọ́ sí ìparí ọ̀sẹ̀. Èní tún ní ọjọ́ àbámẹ́ta mi, olùyẹ tún ṣe ń rìn mi lójú ìwòran yín. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ oṣù yìí àti ìfojú rinjú, a kú oṣù tuntun. Ayọ̀ ní ọjà sí nítorí náà gbogbo àwọn tí wọ́n ń ṣe nǹkan ayọ̀ lọ́jọ́ tòní, bóyá ẹ̀ ń ṣòkú àgbà ni, ẹ̀ ń ṣe ìgbéyàwó ni, ẹ̀ ń ṣe ọjọ́ ìbí ni, ẹ̀ ń ṣe ìkómọ ni, ẹ̀ ń ṣe ìṣílé ni, gbogbo wọn ayọ̀ tẹ́ ń ṣe. Àrídùnnú yóò ní dìbànújẹ́ o. Èyí tí ń fún yín láyọ̀ kò ní pa yín lẹ́kún. Tó wá bẹ́ẹ̀ gé orògbó ni mo wà lọ́jọ́ tòní ibẹ̀ láti ń ṣeré wa nínú wa dùn ara wa yá gágágágá. Bó ti ẹ̀ jẹ́ pé ẹlòmíràn mọ̀ wò pé bí igi òroǹbó tí mo rí kọ́ igi òroǹbó ni mo pè lọ́jọ́ tòní, òroǹbó náà ni ó sì máa jẹ́. Tọ̀ lọ́tẹ̀ tó kọjá sọ̀rọ̀ nípa àlọ́ àpamọ̀. Lónìí ń sáré fọwọ́ ba àlọ́ àpagbè. Kí ni èèbó pè ní àlọ́ àpagbè? Ni wọ́n ń pè ní folklore. Ìyẹn ò ní ìtàn. Ohun tó jẹ́ pé ó ní orí, ó nídìí, ó níbi tí ń lọ. Ìtàn ni. Ó sì ní ẹ̀kọ́ tí ó fẹ́ kọ́ wa. Torí náà bá tí mo bẹ̀rẹ̀ àlọ́ àpagbè rẹ̀ gẹ́gẹ́ bí tàpamọ̀ náà ni. Àwọn àgbàlagbà ńgbà tí àwọn ọmọdé bá ti jókòó sí ẹsẹ̀ wọn tán, wọn ó bá ní àlọ́ o. Àwọn tí wọ́n jókòó wọ́n ò ní àlọ́. Wọ́n wà ní àlọ́ bí dáfùrù gbàgbó. Nígbà tí èmi ti ẹ̀ kéré, àwọn òbí mi ò ní ẹ dáhùn pé kọ́ mọ́ gbégbá ọmọ mi lọ. Nítorí náà kò ní gbégbá ọmọ yín, kò ní gbé tèmi lọ láṣẹ Èdùmàrè. Kí ni ìtàn tòní dá lé lórí? Ìjàpá tí ìrókò ni, ọkọ Yáníbo. Ìjàpá bá sọ lọ́jọ́ tá à ń wí bó ṣe jí tí mọ́ lu gbogbo ọgbọ́n oríṣiríṣi ó bá ní gbogbo ọgbọ́n tí ń bẹ láyé pátá. Ẹni òun nìkan mọ̀ fẹ́ gbọ́n tán. Gbogbo ọgbọ́n tí ń bẹ lábẹ́ oòrùn, gbogbo ẹ̀ ni òun fẹ́ gbọ́n tán. Ló bá lọ sí gúúsù, ó lọ sí àríwá, ó lọ sí gbogbo orígun mẹ́rin àgbáláyé. Ìlà oòrùn àti ìwọ̀ rẹ̀, ó kó gbogbo ọgbọ́n jọ tán. Nígbà wo wá kójọ wà wípé díẹ̀ mọ̀ tó nǹkan ní nǹkan yìí tóun ṣe gan ní ìjọ òun. Ó bá ní ibo lòun wà tọ́jú gbogbo ọgbọ́n tí òun ti gbọ́n ìtàn. Ó bá mú akèrègbè. Bá mú akèrègbè, ó ní ìdí gbogbo báyìí, ó lórí roboto. Tí a máa ń da ẹmu sí, ló bá kó gbogbo ọgbọ́n ìsínú rẹ̀ lọ́sọ̀kùn mọ́. Ló bá sọ kọ́rùn. Ló bá kéde pé kéré o. Onílé àtàlejò gbogbo ọgbọ́n tí ń bẹ láyé pátá lábẹ́ oòrùn. Ọwọ́ òun lọ́mọ wà tẹ́ bá ti nílò ọgbọ́n ẹ̀ máa bọ̀ lọ́dọ̀ òun. Ó bá dọjọ́ tá à ń wí ni ó fẹ́ gun igi. Ó bá mú ọgbọ́n rẹ̀ ó sọ kọ́rùn. Bó ṣe ń fò mọ́gi bẹ́ẹ̀ ni jábọ́. Bí ti ń fò mọ́gi bẹ́ẹ̀ ni jábọ́. Gbogbo àwọn tí ń lo oko, tí ń lo odò, tí ń lọ ibiṣẹ́ ṣáà ń bí pé Ìjàpá kí ni ń ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣe? Kọ̀mọ̀dá gbogbo wọn lóhùn. Lọ́kọ̀ọ́júmọ́ tí ń ṣe pé àwọn tí ọ̀gbọ́n àwọn àgọ̀ kí ni wọ́n mọ̀. Nígbà wo wá tó bí ọwọ́ ìyálẹ̀ta ni ìgbín náà bá ń kọjá ń lo oko. Ló bá béèrè pé Ìjàpá tí ìrókò kí ni ò ń ṣe gangan, kí ló fẹ́ ṣe? Kọ̀mọ̀dáyùn náà lóhùn. Lọ́sà tí rọ̀ mọ́ igi tí ń tì rọ̀ mọ́, bẹ́ẹ̀ ni ń jábọ́, bẹ́ẹ̀ ni ń rọ̀ mọ́, bẹ́ẹ̀ ni ń jábọ́. Nígbà ìgbín bá tó ń padà bọ̀ nírọ̀lẹ́ wọ̀, ó sì bá Ìjàpá ń bẹ náà tí sì ń gbìyànjú ló bá ní. Ó bá ronú ara rẹ̀ pé yí ọ̀mọ̀ ni dáyàn lóhùn. Ló bá ní ká léyìn tó gbọ́n ní báyìí ní ìsinsìnyí bóyá kó mú ẹni tí ń bẹ lọ́rùn rẹ̀ kó sọ sẹ́yìn. Tó bá sọ akèrègbè sẹ́yìn ní ìsìn, ebi yóò lè gun tí ń gùn. Bẹ́ẹ̀ ló ń ṣàkọjá ló ń tì. Ló bá pé ọ̀tọ̀ mọ̀ ni. Ló bá sọ kọ́yìn. Ló bá rí pé òun mọ̀ lè gun igi. Ó ti gun igi nù. Ó ti gun igi ló bá sọ̀kalẹ̀ inú bá bí pé tí gbogbo ọgbọ́n ayé lòun ti gbọ́n tán bó ní èyí ṣe wá mọ ẹni tó yẹ kóun ṣe nínú bá bí ló bá mú akèrègbè ló bá fọ́ mọ́lẹ̀ pa. Ibẹ̀ ni òwe tí wọ́n máa ń sọ pé ṣe bí Ìjàpá rò pé òun gbọ́n ni. Ọgbọ́n inú ìgbín gan, ó ju tinú Ìjàpá lọ. Nítorí náà tí mo fẹ́ fàyọ ni pé àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ẹni ìdíwọ̀n pé èèyàn ní wèrè ẹnìkan ọ̀gbọ́n tán o. Ọlọ́run ọba mi kábíyèsí òkè ẹnìkan ló ní gbogbo ọgbọ́n ayé lọ́wọ́ ó sì sọ kíní kan fún gbogbo àwa tó jẹ́ pé bóyá ó kù díẹ̀ káàtó fún wa. Ó ní ẹni tí ọba lọ́gbọ́n kọ́ béèrè lọ́wọ́ òun ó fi fún wa ní ribiribi bàbá ṣe nílò rẹ̀. Nítorí náà yín tún mọ rí yín gbà kan tí ọ̀pẹ òbí mo ti mọ̀ sọ. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Fàdérẹ̀ alálàyé Yorùbá ní kí yín pé ẹ máa ṣègbádùn.